Ẹranko Igbo. Ẹranko Igbo. Names of some wild animals in Yoruba. Àgùnfọn, giraffe. Àgùnfọn, giraffe. Àgùnfọn, àgùnfọn. Àgbọ̀nrín, deer. Àgbọ̀nrín, deer. Àgbọ̀nrín. Erin, elephant. Erin, elephant. Ẹfọ̀n, buffalo. Ẹfọ̀n, buffalo. Ẹfọ̀n, ẹfọ̀n. Ẹkùn, tiger. Ẹkùn, tiger. Ẹkùn, Ẹkùn. ìnàkí, gorilla. Ìnàkí, gorilla. Ìnàkí, Ìnàkí. kìnìún, lion. Kìnìún, lion. Kìnìún, kìnìún. Kìnìún, kìnìún. Kọ̀lọ̀kọ̀lọ̀, fox. Kọ̀lọ̀kọ̀lọ̀, fox. Kọ̀lọ̀kọ̀lọ̀, kọ̀lọ̀kọ̀lọ̀. Ọ̀bọ, monkey. Ọ̀bọ, monkey. Ọ̀bọ, ọ̀bọ. Ọ̀kẹ́rẹ́, squirrel. Ọ̀kẹ́rẹ́, squirrel. Ọ̀kẹ́rẹ́, ọ̀kẹ́rẹ́. Ràkúnmí, camel. Ràkúnmí, camel. Ràkúnmí, ràkúnmí.
Ìbéèrè àti ìdáhùn. Ṣé ẹ ti ṣetán? A ti ṣetán. Kí ni orúkọ ẹranko yìí? Ẹkù. Kí ni orúkọ ẹranko yìí? Ọ̀kẹ́rẹ́. Kí ni orúkọ ẹranko yìí? Ọ̀bọ. Kí ni orúkọ ẹranko yìí? Kìnìún. Kí ni orúkọ ẹranko yìí? Àgùnfọn. ẹranko igbó, Ẹranko Igbo. Yorùbá ni mí, Yorùbá ni ẹ́, Yorùbá ni wá. Inú mi dùn pé Yorùbá ni mí. Thank you for watching our video. Please subscribe.